Abe glory, Olorun Mustafa, mi o la la lo. Wa sore emergency. Nipa tabade ikolo re pada. O ma da be po nla la ni. Mo ni gbogbo akolo re a o da pada fun o. Ti gbogbo to gba mi leni. A so tele akoko ti mo ran jade si aye re ni. O ti fa iko si inu aye re. Ni oruko Jesu lone ani lone loruko Jesu o ya pare amen padua fun gbogbo eda to wo mi to de ngbo mi lowo lowo loruko Jesu olorun olubukun o ya ko buku fun amen je ki olorun alaafia to wa pelu gbogbo eniyan to gbo mi jake jado agbaye ibi kibi ti o ba wa eri ami se aye re ma fo amen owo agbara olorun olodumare loruko jesu ko gbe opade alaanu amen ko gbe opade olore amen ko sile ko ayo fun amen ko mu egare kuro amen ko bu oninu amen ni o ni ojo isimi wa ni simi gba amen isimi ma je ti e amen o ni damu mo amen oro agbo dide amen lori omo re wa ni simi ayo amen yo de dara fun o amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba sebi oba lati ijo seed of golden church land of reality ti oluyo a wa ni baremu idiobi airport area near river. Fire for fire crusade. Kotiya, Olorun apostle SMO Mustafa. Ma tu gbogbo eyan sile. Soji alagbara. Kari akoko ni se agbara yi ko. Ni baba se bi o ma apostle Dr. SMO Mustafa JP. Ma se nese wo ikari akoko. Ina agbara Olorun ma pale gbogbo ogun mo. Fire for fire crusade. Latojo Monday 6th December. The Friday 10th. Yes, sir. Zafia. I do well. Ati wala balala. Ko shiri ni yes, sir. Ba wa kan be. So, rara tun lorun mojumo o. Ke lo sele. Tori pe arabinrin yi o gba lejo kan to ni agbara. Oju ala. Be ni sir. Awon ori oko re meta o ni won gbe oko e wale. Ke lo se. Won gbe digba digba ni o ti so wale o ti so ese ele ko le dara gbe mo. Olorun wa pariwo si won pe e wa ma gboru yin lo tori pe bi oko mi se ri ko yi. Awon meta o kuna wa fun lesi pe ah on lo fi owo ara re fan ti owo re o ma se ibilo taji si sa ikilo leleyi ikilo ni o tete fa oko re leti o ti towo bo nkan to ni agbara julo o ti fe yan eko nibi ti owo re ko to be eyan ba yan eko nibi ti owo eyan ko to a ma lewu die wa se ikilo ko ibi ti o ba ye ko re de ko ma re de be ti o ba ye ko dawole ko ma dawole a wa lori afefe a le tuju bayi lo tori na eni ko sora loruko Jesu ti nisati oko re ko ni di eru aruka amen ba wa lobe epo ni ranse le lora yen petrol sugbon bi o tun gbon de ko mu ke gida ni o bo se nlo lo na to pade eyan bi ti e na yen wa je schoolmate e obirin ni o na fe lora petrol no tun mu ke gida ni to ngbo logbon wa pade ologbon bayi awon agbimo ko pe eja pada lo wa ke tabra petrol ibi lo taji sisa lo ba taji gbogbo awon nkan won yi kilo ni
alawa lati to eniyan sona iru eniyan eni ko ma prepare ara e daada ko ma je wi pe yo ma se nkan ni ase se yori bi o ba loko ko gbadura ko to le ko ma je wi pe oko ti eyin o fe ti ati bimo ti o wa fe le die iru awon kan yi ko tete gbadura daada gbogbo igbese to a ma gbe ko ma prepare ara e daada ko to gbe igbese na bi o ba dale ise nle ko gbadura ko to dale ise na nle ko mo di wi pe ati si ase jere a fe le die ko mo di wi pe iru awon ore bi ti e ni o tun mo ba ni sora iru eniyan to ba ba ni ta ba ba ni ire ajo o ye ka wo ti a o ba lo loruko Jesu ogun aye o le bori e amen ba wa ja bele kan abo so orisirisi abiamola ni eleyi lo sun pelu omo re lori ibusun yen bele to mo fi re jabo ko mo ibe lo taji sisa loju ala e iru eye ni ko gbadura mo ja ye o gbo mo lowo mi mo jo mo jabo lowo mi iyen ni lo adura mo gbadura loruko eya bi amo mo ba soro e kan tewo yin mo wu loruko oluwa bo so fu omo o ni jabo lowo amen ogun aye o le bori Jesu oluwa wa amen se bi oba o se bi oba se bi oba o se bi oba kaye ti pa se mi gbe oga se bi oba olorun se bi oba o se bi oba o se mu Mustafa je kanu mi ko se a oluwa wa so wa yo fun mi laye je kanu mi ko se a oluwa wa so wa yo fun mi laye gbo mi adua ta gba le ni pe oluwa siwe iranti kan mi oluwa siwe iranti kan mi ti won ba ti si we iranti kan eniyan o ma da bi eni pe eniyan o ma se ati n ba oro bo nipa oro Mordekai Hamani ati Esther o la ti n ba bo lati eyin ma ba debi kan lo ni ma da duro ola Monday ti adura 70 days to ma pe 70 ni ola iru ola a o ni se kini o a o ni lo sibe ne ojo Tuesday and otun di Wednesday ka to continue bi ti ba ti pade bi ode bo so fun pe awon isele isele bi osu adari ti se osu December idide yi ta fi gboro soro lori e daada ta de ri e kokko be ta de gbadura nigba ti won gbadura leji ojo beta olorun gbe adu dide o de down adura won awa do ba adura lo ba yo adura ojo beje ade bejila fun awon iranse olorun adura de nsi si agbara laye adura yi iwo ni mo ba soro loruko Jesu o ma kore ayo amen o ma kore ayo amen lo ni aso pe so tutu fun mi lodun yi o ba ba mi mo so tutu fun mi lodun yi o alagbara kota bi ri mi kota no pa ko ma le pa de mo ki me ba o pa kota mi wa sa bojo o je mo pe ase Mordekai olohun papa so tuntun ninu aye e nigba tan siwe iranti kan to ba wa ni company kan to ba ti siwe iranti kan o ma da be pe won o ri o ni ti o ba je contractor ta ba ti siwe iranti kan be ni pe o ntara re ni so ri program ti e ni o ma je a program ta o fi gbadura lori iwe iranti ojo ti oga re ba ti siwe iranti kan loro egbo ojo ti oko re ba ti siwe iranti kan ojo na loro egbo ojo ti olore ba ti siwe iranti kan ojo yen loro egbo ojo yen ni te yi pada iwe iranti o se pataki ki a si kan eniyan eyin ti e je contractor e mura dada eyin te wa nu e mura dada oni je complete anointing service awon tabuja won pastor yin ki so fun yin pe akase adura pataki kan wa fun awon contractors awon gbasese to ba wa labuja tete feti sile si igba ti pe address abuja o ma ni agbara pupo
gbogbo program wa lone patapata lati gbadura lori sisi iwe iranti e ba mi wo bibeli yen esteri kan ta nkabo e wo ori kefa ese kini e ka si sale ni oru na bi oru na oba ko le sun bo ni o se sun o si pase pe ki a mu iwe iranti yes. ani royin awon ojo wa asuka won ni waju oba asi ri pe ati ko pe Mordekai ti so ti Big Tani Mordekai ti so nipa ti Big Tani ati Teresi yes awon iwe fa oba meji oluso idoro awon eni tin wa ona lati gbe owo le a Teresi oba yes. oba si wi pe mi ati Olawo ni a fi fun Mordekai nitori eyi nipa ti Mordekai se nkan yi lati bi odun melo kan seyin iyin ati Olawo la fun nigba na ni awon omo odo ba tin se ranse fun wi pe awon omo odo ba kowe awon to ko akosile won wi pe a ko se nkan kan fun nigba ta ti si we ti kan won si we ti kan o le seyan lore ko mo ran ti san ore pada tori pa ti si we ti kan ko ti si e to soro re ni eti oba abi olola tabi olore tabi ala anu re dipo kan soro re daada ti ni won to n ba oje ti won ba ba oje be won o le se o laanu o dijo to ba ri eniyan to soro re daada dijo ta ba si we ti kan ni ojo na ni tan ba yi para ojo ila oran ti re e ka soju oba si wo pe tani nbe ni agbala tani nbe lagbala amani si ti bi agbala akokan ile oba yes lati ba oba so lati so Mordekai ro yes sorry gigiga ti o ti ri fun o fe pa Mordekai mo gba pe tan tan babo yes awon mo odo ba si wi fun pe sawo amani duro ni agbala amani duro lagbala oba si wi pe je ki o wole e je ko ma wole bo be ni amani si wole wa oba si wi fun pe kini a o se fun okunrin na kila o se fun okunrin na eni ti inu oba dun si eni ti inu oba dun si lati bu ola fo gbogbo tabi Mordekai o si nbe o get man ni se nta nigba ti gbogbo awon si won yi to fi sele yes nja ma ni ro ninu okan ara re pe aba ni wa ro ninu ara e pe ta ninu oba le dun si ta lo ba ti le feran lati bu ola fun ju emi ti karara mi lo emi ti karara ta jo lo nja si ta lo jo nje o ta gbadun nile ayaba yes ama ni si da oba lohun pe okunrin na ni tinu oba dun si lati bu ola fun okunrin na eni ti inu oba dun si lati bu ola fun Jaki amu asoba. Ti oba ma nwo. To oba ma nwo. Ati ese ti oba ma ngun. Ati ese oba. Ati ade ti oba ti ma ngbe ka ori re. Ati ade ti oba ma ngbe ka ori. Jaki amu wa. Ya mu wa. Ya si fi ewo ati ese yi le owo kan ninu awon ijoye oba. Ka wa fi kan won ele owo kan ninu awon ijoye oba to nlola. Ti o lola julo. Ki won fi se oso fun okunrin na. Yes. Eni ti inu oba dun si lati bo la fun. Yes. O si mo gesin like gborolu. Yo wa mu gesin like gborolu. Ki o si ma ki gbe ni wa awa ma ki gbegbe bayi ni o se fun okunrin na eni ti inu oba dun si lati bo la fun yes igba na ni oba wu fun amani pe yara kankan yara mu ewu ati esin na mu ewu ati esin na bi iwo ti wi bo ti wi gan o se be lo se be gege fun Mordekai ara juda ni ti joko ni enu ona ile oba ti ma n wa de gate man to je gate man ohunkohun ko gbodo yi gbogbo to wi yen ko gbodo yi ati we ranti kan ni edrabo legra ko se ni yaro betolia en furi ada ruki na kalasha gbogbo ebe ba gbagbo ne ko sabe iwe ranti yen a ma si ko amen a ma continue program yi ta ba denu program laaro yi o to je anointing service o ma ni agbara gbo mi gbogbo bi to ba wa o sa ma mura sile ta ba wonu adura o gbodo ri owo olorun to ba di Wednesday he say anu to tele la ma se ni ojo Wednesday o ya e ja gbodo adura ilo ja si ewi ewi oruko mi ni omolara north america o tin sise re bo baba se la se pe o tin sise re bo laye mi emi mi mo se la se pe mo fi ogo fun oruko oluwa olorun baba se bi oba oba ti ki dojo adura ti wa ni bere odun yi mo wa ba baba ni bi June mo ri won face to face mo ti mo won tele ati soro lori phone but mo sha ri won face to face ni June ko to de so fun mi leyin gbogbo alaye mi ni pe kin lo mo eri wa awon reti eri mi
lati igba ti mo ti wa ni ilu America for more than 30 years eni mo tin sapa ni mo ntiraka ni mo sapa ni mo ntiraka pe kemi na ti eni kokan ni Nigeria sugbon laarin osu mefa emi na ra ile igbalode ni aja mo de tun ra ile meta nibe leyin yen o ti pe ti mo tin ba ogun ja ogun amubo akoti aseti ikorira ojo ayeye ko te si nkan to njo be to mi o se yawo yawo ti mo se ko pe ko to ko gbogbo e to dojuru nitori ogun ogun idile baba na ni sugbon mo mo po oluwa ti bere ise si won ti gba ti laipe yi na lo mo mi okunrin so fun mi pe o fe se yawo so mo mo po oluwa ti bere ise la o de ma se la se pe eri mi sese bere ni loruko jesu I give God all the glory, all the honor, all the adoration. Ìkàrí àkọ́kọ́ ní ṣe agbára yìí kò.
kari akopo ina agbara olorun ma pale egogogun mo fire for fire to say latojo monday 6th december the friday 10 nina agbara olorun yo ti ma jo gogogun lajoro ma bo ogun ojo pipa yen o le duro ni waju ina agbara olorun to nfohun ninu aye baba se bi oba wa wo bi olorun yo se ma tu awon eyan re sile ti olukuluku yo ma pada lo sile pelu ayo ago merin role ni se agbara yi ti ma bere ni le eno jubilee grammar school fi ikari akoko aparanse olorun atawo olorun emi lo ma pelu apostle doctor smo mustafa jb baba se bi oba sise ranse o iwo na wa ni ri se agbara ati eri ti jesus nse wo odi dada iwo na ma se bi oba loruko jesus egbo loruko jesus ti nasareti mo so aso tele si aye iwo ni ko sami o a ma suwe ranti ton amen ẹni tó ti gbàgbé ẹ ó máa rántí ẹ sí rere ó máa pè ọ amen olóore mi pè mí hanano mi pè mí o nàpá mi ti wà fẹlẹ bu ẹbí ní sórí aago olóore mi pè mí hanano mi pè mí o nàpá mi ti wà fẹlẹ bu ẹbí ní sórí aago ẹ tẹwọ sẹlẹ nù mari ẹ tẹwọ sẹlẹ nù mari ẹ wá sọ fọlọrun pé oluwa e siwe ati kan be o ya dua o ba jesu o ba jesu o ba jesu e buro olorun so ba le ni pe si ko da si ka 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 le ni pe si ko da si
fun eyin ti e wa ni Abuja alufa yin ni ke mura gbogbo eyin agba sese o ni ke pade laaro yi laago melo laago meje fun program pataki se e mo wa gbe pe wakati meji pere ni program yin ibo lati pade police signboard junction police signboard junction F01 leyin health center gangan ni duze kubwa ni Abuja ibe la o ti pade laago meje laaro loruko Jesu aye ra dide amen aye ra dide amen eyin te wa ni kare te wa la koko e ku mura wo ni nbo ni ola a ma pade ni kare lola lagbara olorun e mura le gbogbo bi oba wa e pe awon eyan yin e jajo pade nbe oluwa lo fe gba osuka aru kuro lori e baba lo so be gbogbo iwo to ri wi pe ona ti di oluwa fe lana fo a fe mu eru gbese kuro ni ori e gbo mi dada odun yi ogboro se fibara woni de si akoko e ja pade nbe ibo lati pade a ma pade ni Lennon Jubilee Grammar School ne playground ne kare akoko o popular gan e ja pade nbe ka jo gbadura loruko Jesu aye ra dide amen ni one gbogbo branches wa pata ni anointing service lo ti ma wa si aye e gbo mi dada e ma gba pe ni Sunday akoko la man teri lati gba abo fun osu tutun ati asojure ati anu o ma sele ni gbogbo branches wa eyin te wa ni Lusada e mura nle e te wa ni Kodu e mura nle eyin te wa ni Abule Gbalilu Eko e mura nle best ne awon te wa ni Lufu Ape Mowe e pade ni Lufu Ape laaro yi fun special anointing service ti December yi o da yato loruko Jesu aye ra dide amen ko ba wa ni osogbo bakana e ma gbagbe is a pataki to wa ni aro yi bakana ni lesha o wa nbe o wa ni sanlu bakana legbe St. Christo College e gbo mi gbogbo alagbara to wa dide to logo re o ni jade loruko Jesu orun ma bawi amen loruko Jesu orun ma bawi amen Port Harcourt eyin na pade adua won yi o se pataki o gbodo ma gba ororo ti akoko ti se ti Sunday akoko ni osu December o se pataki po loruko Jesu ororo ayo yo wonu aye re amen ninu badan bakana o wa ni Yemetu e ma gba pe Yemetu a ma pade ni ori ile wa tutun iwo to ba mo be to ba da ti de iwaju mobi yen mobi to ba de waju mobi ko kan ni soke die ni bi the forgotten o ti ma riwa ni apostle nbe be ni ibe lajo pade ori ile tutun yen ani special anointing service meje une na lo ma bere ni ori ile tutun yen e gbo mi loruko Oluwa aye ra dide amen aye ra dide amen ni apete bakan na ni apata o wa nbe ni olunloyo o wa nbe o de wa soka e gbo mi awon adura won yi se pataki o de man sise agbara loruko Jesu yi se agbara iyanu yo sele aye e amen o mi adio o wa nbe o wa wonderland bakan na eyin te wa ni abaodo e pade ni wonderland laaro yi be ni lo fori ko anointing ti e olodo o wa nbe bakan na e pade ke gbadura adura lo ngba agbara o ki gba loruko Jesu aye ra dide amen ni e kota bakan na special one o wa nbe ko dede dara fun eniyan emi so fun o loruko Oluwa to da yi ato aye ra fo amen ye metu laaro yi tori ko je ile tutun awta abari eyan tu ore to ko de a ma fun won ni apu kan laaro yi be ni o se pataki e gbo mi mo kede saye re loruko Jesu wari anugba amen wari anugba amen wari anugba amen yo de dara fun yo dara fun yo dara fun Jesu Oluwa wa amen send the message sorry number yi 0808208888 loruko Jesu wari anugba amen olorun abi aye re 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 amen wa de se bi oba amen mo ni wa se bi oba amen o ba fi si olokan lati se oko fun ise iranse yi o fe san ida mewa re abi o fe so re abi ore majemu re o fe support program yi
call number is 3032670285 Mustafa Solomon Moses Loma Beyade ni Fort Bank Loru Kodjes Aye Radi De Ola Wabbe Owo Akpaolera Ayo Enyoloja Bione Atete Nse Wedding Anniversary Mokba Dua Fonyi Loru Kolua Oma Aria Anubba Molori Anubba Ola Wafa Anubbe Oma Shile Kwayo Oma Shile Kwayo Oma Shile Kwayo O Shebi Oba Ure One Babodi Yano Sela Yi Yano Sela Yi Yano Sela Yi Bedi Yori Eja Kone Fuwa. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you. Loru Kodis, yo dara fun. Amen. Mo ni yo dara fun. Amen. Eyin ta ba wa ni Olomo ne apete adugbo Olomo ni apete mo gba pe program wa la re back na December notice abi o wa nbe na loru ko je e ori arunba wa de se bi oba o ya pere agbo e ti mo run ko ya si mo be lo ko ya si mo o fu emi mo e je disko ba san mo o gba ya nu gba ya nu re gba ya nu gba ya nu gba ya nu gba ya nu o ya o ya o ya o ya o ya o ma dara fun be ni yori yesu oluwa wa amen e ma gbagbe eyin te wa ni London e ma gbagbe pe ah ise marun Sunday marun ta pe ni akanse to Oluwa palace aro ina ni o bere be si ni anointing service o wa nbe na e pade nbe loruko Jesu wa ri anuba amen yo de dara fun o amen yo dara fun o amen be ni yori Jesu Oluwa wa amen ko ju se nikan e so fun bayi pe emi gangan let it go. Fire for fire crusade Kotiya Olorun Apostle SMO Mustafa ma tu gogo eyan sile soje alagbara kare akoko ni se agbara yi ko ni baba se bi o ma apostle doctor SMO Mustafa JP ba se nese wo ikari akoko ina agbara Olorun ma pale gogo ogun mo fire for fire crusade latojo Monday 6th December the Friday 10 ni na agbara Olorun yo ti ma jo gogo ogun lajoro Shave your balloon, Roger.